bàtà pẹ́lẹ́sẹ̀ gbogbo àwọn olórí òṣìṣẹ́ mi. Kábíyèsí ẹ̀ṣọ́dún yìí ẹ̀ṣẹ̀ mi. Kábíyèsí ojú tèmi láàfi ṣe ọdún mẹ́wàá lẹ́yìn òní. Ojú tèmi láàfi ṣe ogún ọdún lẹ́yìn òní. Lẹ́yìn ìyá kábíyèsí ìyókù wá kù sí i lọ́wọ́. Ẹ ti máa ṣe ẹ ò máa ṣe má kò ní sínú ọ̀rọ̀ yín o. Nínú àkókò tí ìlú Ògbó máa di ayọ̀, wọ́n máa ná láàfíà, wọ́n máa ní ìgbéga. Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ àdúgbò lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti àgbà. Mo wá fẹ́ dúpẹ́ nítorí wá sọ́dọ̀ àwọn olóyè. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ kọ́mítì tó ṣe ètò ti ọdún yìí. Ẹ ṣé òkè yẹn ẹ ṣé pọ̀. Ẹ ti máa ṣe àìmọ́ ṣe má Ọlọ́run ní títí náà ràn yín o. Nítorí wá sí ọ̀dọ̀ àwọn olóyè, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa torí bí a ṣe ń pè bẹ́ẹ̀ ló máa ń jẹ́ wa. Àìsìn bí lónìí jẹ́ pé iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ ó pọ̀ ju pé kó lè wà níbí ni. Ṣùgbọ́n ẹ bá wa jíṣẹ́ fún pé a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ìrànlọ́wọ́ àti àǹfààní tó ti fún wa ní ìjọ àti ní òní. Wa fẹ́ dúpẹ́ lọ́wọ́ alága wa, ọmọ wa, gómìnà wa àtijọ́ Ìbíkúnlé Amósùn pé òun náà ò lè tí ìdè kó bá máa dé bá wa. Ọ̀nà ló pọ̀ lórí mo mọ̀ pé òun àtàwọn ẹgbẹ́ kan wọ́n ti lọ ìlú òyìnbó wọ́n ronú pé bóun bá lè dé láti bá wa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tiwa lòun ń ṣe mọ́ ìjàpọ̀mọ́ni kì í ṣe ìran ìlú kan. Wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wá bá wa ṣe àjọyọ̀ yìí. Wọ́n wá láti ìlú tó wà ní outside Abẹ́òkúta. Ṣùgbọ́n pàápàá jùlọ ní ilé wa lábẹ́òkúta, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Aláké. Àwọn náà